abátàjòdè ẹkú ilé là ń kára lé èrò wá ní tèrò ọ̀nà. mo kí yín mo yìn yín gbogbo ọmọ nàìjíríà tó ń bẹ lamẹ́ríkà pátápátá ni mo kí. àgàgà yín ti california ẹ kú ọjọ́ méjì mẹ́ta o. lágbára ọlọ́run ẹ ò ní gbé sájò. ire lójú owó ń rí ojú yín ò ní ríbi. láyọ̀ tẹ́ ẹ fi lé yín sí náà lẹ máa padà wá bálé. deportation kò ní jẹ́ ti gbogbo wa láéláé. láìpẹ́ ẹ máa retí Oluwajuwonlo alfagrandpa yín. kí n má fàkókò ṣòfò rárá ó yá nílé ọlọ́jọ́ ìbí tèní. Oluwajuwonlo akíkanjú ọmọ èyí tó máa ń forí ewì sọ̀rọ̀ fáráyé gbọ́. ó ní kó gbó kó pẹ́ kójú ẹ kó má rí bí o. àgbófọwọ́páwù ní tiẹ̀ àdàgbà ohun ní tó ṣe kó ṣohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn. ọdọọdún ní sápó ń rúwé ọdọọdún lẹ̀wà ń wà àmọ́dún òjìn kẹnu túbọ̀ mú èbù iṣu jẹ. Hajia Maryam Jagundina Ajokeade ẹ̀gbọ́n aláyọ̀ká Oluwatóbilọ́ba ẹ̀gbọ́n àǹjọ́lá olúwa tiwa àbúrò Babátúndé Ridwan olórí ẹbí tiwa ọmọ alájí alájà. ojúmọ́ re ojúmọ́ ayọ̀ ló tún mú ẹ lónìí. happy birthday to you, age with abundant grace. ọjọ́ ọpẹ́ lòní jẹ́ fún ẹ o. ó yá máa yọ̀ kó máa yan fandafanda kó gbóhùn sókè gbólúwàga wípé alihamdulilayi rọ́bìlì alẹ́mí tó tún kà ẹ́ yẹ lọ́jọ́ tòní. kó o sọ fún Olúwa wípé kì í ṣe mímọ̀ ṣe ẹ àánú lórí gbà o wípé o mọ̀ ọ́ lóore o. ọjọ́ abíni kò ṣeé gbàgbé láyé. gbogbo ẹni tó lódùmarè bá dá sí kó fọpẹ́ fún Ọlọ́run ọba. ó yá Maryam mo ní kó o tún sọ̀rọ̀ sókè kó o ṣọwọ́ kan gẹ́ngẹ́ kó o fọwọ́ kan sí bàbàrà ìdí kó o wá gbẹ́sẹ̀ kan sókè kó o wá kọrin ọpẹ́ sólúwa ọba. mo ní kó o sọ̀díwùkẹ̀ alájà Maryam sọ̀díwùkẹ̀. ta ló sọ pé kò pọ̀ kẹ̀ opp ó pọ̀ pa. ó ti ṣọdún eléyìí náà wàá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú ọlá àlàáfíà ìkẹ́ olúwa kò ní fi ẹ́ sílẹ̀ láéláé. ọmọ aláwẹ̀ aṣíwẹ̀joyè mo lú fún adé ìfẹ́ ọ̀rẹ́ ọmọ aládé ìfẹ́ aládìkún ará ìlàwẹ̀ orí adé ni mo la pèsè. ọmọ gbádẹ́rù bí ọṣẹ ìsàrí adé ìlú ni ò jẹ́ kọ́mọ kú lọ́wọ́ mi. mo níyọ̀ nílé mo jàtẹ́ mo lépo nílé mo jẹ láàmì ní funfun mo fa ìwẹ̀ kún sunré bálùwẹ̀. ọmọ atẹ́gbòǹgbò ọ̀nà sómi sùúrù láwẹ̀. Àjọkẹ́àdé tí mo bá ṣe ń pò kí àwọn bàbá rẹ kórí ẹ kó máa wú kó sì máa fọpẹ́ fún Olúwa ọba nítorí tí àánú rẹ̀ dúró láéláé. èèwọ lọmọ asẹ́yìn àrọ̀jò ọmọ ọ̀gbàrá tó lálé ìsẹ́yìn já ọmọ ọbẹ̀dìmọ̀kọ ọmọ ọ̀tá doríkodò mẹ́ṣe pagi. ìdọ̀dé mi mógùn àjàkẹ́jọ ariwo èyí tí ń ṣara ògún jìgbìnì ọmọ aládómoró adómoró àdógbó adómoró àdóyè ọmọ afẹ́pòórùn jẹ́ṣu ọmọ onígboro ọ̀jẹ̀jẹ́ ọmọ abọ́sóyè lólógùn wọ̀rà ọmọ ẹlẹ́wù irin ọmọ arẹwọ́ ọlọ́fà akin bàbá yín lọmọ àgbáyangí olú ọmọ akúnlékúndi òkúndikún yàrá kún gbàgede ọmọ òlẹ́wà lówó lọ́wọ́ ìbẹ́yìn lọmọ onídùúmẹ̀gùn ládó ọmọ onílé àgbo ìjárí òtẹ̀kùmẹ́rì pèrè ijó ọmọ akùnbí oyin làgbà ọmọ yẹ́yẹ̀wùyẹ̀wù ọmọ àfin òrìṣà bálórí ajé janjan ọmọ alálẹ̀ ní tàkọ́ ọmọ aṣáwó ọmọ ojú tìwọ́n àgbẹ̀jì ọmọ afalàrí owó ọ̀kẹ́kẹ́ alẹ́gbàwọ̀gbẹ́ ọmọ oníkótó èyí tí ń wẹ̀rí ajé ọmọ àjànà ẹlẹ́gbàgbè ọmọ onígbò owó tí ń gbóhùn ariwo ọmọ onígbò àìwọ̀ fóbìnrin ọmọ ọ̀pọ̀lọ́ mẹ́ta lálẹ̀ kan ní ká pa á ìkan ní ká tà á ìkan yòókù ní kí lọ́mọ aláwẹ̀ ṣe fún yín ẹ̀yin lọ́mọ lọ́tà odò ọmọ aródẹ́dẹ́ wọmi ọmọ onímàṣàyí ajàgìdì àgbò ó ń jà lóko àdàbà ńlá. Hajia Maryam Oluwajuwonlo ní kó pẹ́ kójú ẹ má rí bí o kó ṣohun gbogbo pẹ̀lú ìrọ̀rùn. Long may you live to reign o.